mọ Bímpé àgàn ni ẹ́ tóhun tó fi lé ọmọ rẹ ṣe tó ò fi bímọ. Ẹnìkan fa òṣèrébìnrin ilé wa tuurutu lórí ẹ̀rọ ayélujára. Ẹ wá wo ohun tí Ìyábọ̀ Òjó ṣe o, táyàn fi kọ háà. Ẹ jókòó ẹ gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gbajúmọ̀ òṣèrébìnrin ilé wa ìyẹn Adébímpé Oyèbádé ti gbóhun tẹ́nìkan gbé sórí ìkànnì rẹ̀ síta àti ìdí tí kò fi bímọ. Òṣèré náà tó ń polówó fíìmù àgbéléwò rẹ̀ tó pe àkọlé rẹ̀ ní Ìyanu Mi táwọn olóyìnbó ń pè ní My Miracle ṣe àfihàn ohun tẹ́nìkan kọ láti fi pẹ̀gàn rẹ̀ tó sì pè ní àgàn àti pé ó ní mọ́ Bímpé kò ní ilé ọmọ àti pé Ọlọ́run nìkan ló lè wo ilé ọmọ rẹ̀ sàn. Ẹni náà sọ pé kí mọ́ Bímpé sọ fún aráyé ohun tó ṣẹlẹ̀ sí ilé ọmọ rẹ̀ tó sì sọ pé ọjọ́ tó bá bímọ ayé ti fẹ́ parẹ́ nìyẹn. Ó kọ báyìí pé ìyanu rẹ yẹ kó jẹ́ nípa bíbí ọmọ. Wọ́n ṣèyẹ fún ẹ láì bímọ èyí tó jẹ́ ìdí òpó látọ̀dọ̀ rẹ wá. Mọ́ Bímpé àgàn ni ẹ́ o ò sì nílé ọmọ. Ọlọ́run nìkan ló lè tún ilé ọmọ rẹ ṣe o. Mọ́ Bímpé wá fún ẹni náà lésì wípé káwọn olólùfẹ́ òun má ṣe dẹ́ni náà lóhùn o. Ó sì sọ pé àwọn tó máa ń kọ ìkọkúkọ tàbí bú ènìyàn lórí ẹ̀rọ ayélujára jẹ́ ẹni ibi tí ìpòrúru ọkàn mú àti pé àjẹgbodò ni wọ́n tí wọ́n sì ń wá ẹni kúnra. Mọ́ Bímpé sọ pé ẹni náà sì wá sórí DM òun tó ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ rí. Mọ́ Bímpé kọ báyìí wípé àwọn olólùfẹ́ mi, mo rí pé inú ń bí yín sí ohun tẹ́nì náà kọ nípa mi. Ẹ má ṣèyọnu, ìtí ọ̀gẹ̀dẹ̀ ni kò kì í ṣe ohun téèyàn ń yàdá sí. Ẹ jẹ́ ká gbájúmọ́ eré àgbéléwò mi tí mo pè ní Iṣẹ́ Ìyanu Mi My Miracle èyí tí mo máa gbé síta láago 2 ọ̀sán. Báyìí ni Mọ́ Bímpé ṣe fèsì sọ́rọ̀ burúkú tẹ́ni náà sọ nípa rẹ̀. Àwọn èèyàn tí wọ́n ń gbà ládùúrà fún Mọ́ Bímpé pé Ọlọ́run tó dá Hánà àti Sárà lóhùn á dá òun náà lóhùn. Látàrí inú ìdùnnú àti ayọ̀ tí gbajúmọ̀ òṣèrébìnrin ilé wa Ìyábọ̀ Òjó wà báyìí lórí bí ọmọ rẹ̀ Priscilla Òjó ṣe bímọ tá sì gbóhùn ìyá tá sì gbóhùn ọmọ. Èyí ló mú kí Ìyábọ̀ Òjó ta àwọn abiyamọ àtàwọn tó dì sọ́wọ́ àtẹsẹ̀ lọ́rẹ owó ńláńlá ìyẹn $50 fún àwọn obìnrin 100. Àwọn tó nífẹ̀ẹ́ sí owó náà sì ti fi nọ́mbà ilé ìfowópamọ́ wọn ránṣẹ́ láti jẹ nínú ìfà náà tí wọ́n sì ń kí ìyá àtọmọ kú oríire tí wọ́n sì ń gbàdúrà fún ọmọ tó bí ìyẹn Rakeem Ayọ̀mídé Kábàlà pé yóò dàgbà yóò dògbò